ọba ti fa o ba mu wọran wọran ni o ma se lori oye ọba ti fa o ba mu en to ba jogun kogun itankita ti wa ki wa le ma ba lọwọ won ah ki njọba ni church nile yoruba ai si ijọba masasi ile yoruba oke oya na tin njọba nile ijosin ise baye ati tibile na fi ijọba ni kootu ojire iwe ase ti awon governor n fun awa oba ta won gesi n pe certificate nkan ko nu e ni pe to maintain culture and tradition pe ko le gbe asa ati ise laruge o so pe ajọba lori esin aise oba lori esin asa ati ise n to wa nu certificate gugu oba le yoruba ni sugbon ko le se kiru e ma waye ewo bere are to baya.